Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí á gbàdúrà. Baba Ọlọ́run ayérayé, a dúpẹ́ fún àánú ńlá tí a rí gbà o. A dúpẹ́ oore ọ̀fẹ́ láti tún rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù ìkẹfà. A ṣe yín lọ́ba Ọlọ́run tó ṣẹ́gun fún wa ní gbogbo ọ̀nà. A dúpẹ́ fún àwọn ìṣẹ́gun tí ẹ ti fún wa. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ mímọ́ yín o. Àti pé ní èní ọjọ́ ìṣẹ́gun, gbogbo ohun tó jẹ́ ogun nínú ayé wa, ẹ mú wa borí kí ẹ ṣẹ́gun fún wa o. Kí gbogbo ògo kó jẹ́ tiyín. Ọ̀rọ̀ tí a ò gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere. Tó tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kẹrin oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé alàgbà ẹ kọ́ àwọn ọ̀dọ́. Alàgbà ẹ kọ́ àwọn ọ̀dọ́. A mú àkọ́sórí wa nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejì. Sámúẹ́lì kìíní orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejì. Olúkúlùkù ẹni tí ó wà nínú ìpọ́jú àti olúkúlùkù ẹni tí ó jẹ gbèsè àti olúkúlùkù ẹni tí ó wà nínú ìbìnújẹ́ sì kó ara wọn jọ sọ́dọ̀ rẹ̀, òun sì jẹ́ olórí wọn. Àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì tó àwọn irinwó ọkùnrin. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Sámúẹ́lì kejì orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkẹrìnlá títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún. Sámúẹ́lì kejì orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkẹrìnlá títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún. Dáfídì sì wà nínú odi ibùdó àwọn Filistini, ó sì wà ní Bẹ́tlẹ́hẹ́mù nígbà náà. Dáfídì sì kógun, ó wí báyìí pé, ta ni yóò mú mi nínú omi kànga tí ń bẹ ní Bẹ́tlẹ́hẹ́mù, èyí tí ó wà ní ìhà ẹnubodè? Àwọn ọkùnrin alágbára mẹ́ta wọ́n sì la ogun àwọn Filistini lọ, wọ́n sì fa omi láti inú kànga Bẹ́tlẹ́hẹ́mù wá, èyí tí ó wà ní ìhà ẹnubodè. Wọ́n sì mú tọ̀ Dáfídì wá. Òun kò sì fẹ́ mu nínú rẹ̀ o, ṣùgbọ́n ó tú sílẹ̀ fún Olúwa. Ó wí pé, kí á má rí, Olúwa, tí èmi yóò fi ṣe èyí. Ṣé èyí ni ẹ̀jẹ̀ àwọn ọkùnrin tí ó lọ ti àwọn tí ẹ̀mí wọn ní ọwọ́? Nítorí náà òun kò sì fẹ́ mu. Nǹkan wọ̀nyí ni àwọn ọkùnrin alágbára mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa lé ní ọjọ́ ìṣẹ́gun. Ní ìgbà tí àwọn ènìyàn bá wà ní ọ̀dọ́, ó máa ń ṣe wọ́n bí ẹni pé wọ́n lè gbé gbogbo ayé yìí lé èjìká wọn. Wọ́n á máa rìn pẹ̀lú okun wọn. Wọ́n á máa gun àwọn òkè. Àsìkò ń bọ̀ ẹ̀wẹ̀ tí wọn kò ní lè ṣe ohun gbogbo tí wọ́n máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Ní àsìkò náà, nígbà tí wọ́n ti darúgbó, wọn yóò nílò àwọn ọ̀dọ́ láti ràn wọ́n lọ́wọ́. Tó bá jẹ́ pé wọ́n ti pèsè àwọn ọ̀dọ́ sílẹ̀, wọn kò ní ìṣòro kankan o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ń fi àṣírí wọn àti àwọn ohun àlùmọ́nì wọn pamọ́, kò ní sí ẹnìkan láti ràn wọ́n lọ́wọ́. Nígbà tí mo súnmọ́ 100 ọdún, ọ̀pọ̀ àwọn ènìyàn ń yọ̀ o. Wọ́n múra sílẹ̀ fún ayẹyẹ ńlá ní àsìkò ìgbà náà. Ní tiwọn, ìjọ ìràpadà ti ṣe dáadáa nìyẹn o, nítorí a ti wà ní 50 orílẹ̀-èdè ní àgbáyé nígbà yẹn. Ẹ̀wẹ̀, mò ń wà nínú ìbìnújẹ́ nítorí mo mọ̀ pé ní 100, ọ̀sán ayé mi ti fẹ́rẹ̀ẹ́ parí. Ìrọ̀lẹ́ mi sì ti fẹ́ bẹ̀rẹ̀. Mo sọkún sí Ọlọ́run mi ní òru kan. Mo lọ sókè sódò wípé, Olúwa, kí ni màá ṣe báyìí? Ó sọ fún bàbá mi nínú Olúwa pé ìjọ ìràpadà yóò tàn káàkiri àgbáyé. Mo sì gbàgbọ́ pé yóò ṣẹlẹ̀ ní àsìkò mi. Ní báyìí, Ọlọ́run o, oòrùn mi mà ti fẹ́ wọ̀. Wò ó ibi tí mo wà, kí o sì ràn mí lọ́wọ́, Ọlọ́run mi. Nígbà náà ni Ọlọ́run wí pé, ọmọ, èmi máa ń pinnu ìgbà tí oòrùn máa wọ̀. Ọlọ́run ṣeun. 20 ọdún ó lé lẹ́yìn ìgbà yẹn náà rèé o, oòrùn mi kò sì tíì wọ̀. A wà níbi tí a wà lónìí nítorí Ọlọ́run kọ́ mi bí màá ṣe múra fún alẹ́.
Ní àsìkò ìgbà tí mò ń kọ́ èyí, ìjọ ìràpadà ti wà ní orílẹ̀-èdè 17 báyìí. Lára wọn ni a ti rí àwọn orílẹ̀-èdè tí èmi pàápàá kò tíì dé rí. Ẹ̀wẹ̀, àwọn ọmọ mi sì ń bẹ níbẹ̀ o. Àwọn ènìyàn tí ó jókòó, tí wọ́n ń kẹ́kọ̀ọ́, tí Ọlọ́run sì ń ró ní agbára nípasẹ̀ mi. Mi ò sinmi o, mò ń múra sílẹ̀ sí i, mò ń ṣe iṣẹ́ kárakára ju ti tẹ́lẹ̀ lọ o. Ìdí nìyí tó fi jẹ́ pé ó kéré tán 3 lọ́dún kan. Lásìkò àwọn ìsìn ẹ̀mí mímọ́, màá mú àwọn ọ̀dọ́ tó wà ní ìwọ̀n 20 ọdún láti wàásù ní orí pẹpẹ, láti ṣàwárí àwọn tálẹ́ǹtì titun, láti lù wọ́n lẹ́nu gbọ́rọ̀ àti láti pèsè wọn sílẹ̀ fún ọ̀la. Tí ó bá jẹ́ alàgbà, ṣe ara rẹ lọ́rẹ̀ẹ́ wọn o. Tó bá jẹ́ pé alàgbà ni ọ́, jẹ́ kí àwọn ọ̀dọ́ ayé òde òní kí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ. Mú àwọn ọ̀dọ́, pèsè wọn sílẹ̀ kí o sì ró wọn lágbára. Fún wọn ní àwọn àǹfààní láti darí, kí o sì rán wọn jáde láti fi ìdí múlẹ̀. Torí tí o bá dàgbà, àwọn ènìyàn yìí wọ́n á wà lẹ́yìn rẹ láti wí pé ẹ kú iṣẹ́ o, a wà lẹ́yìn yín o. Kókó ọ̀rọ̀: bí o ṣe ń tẹ̀síwájú láti mú àwọn èròǹgbà rẹ ṣẹ, rí dájú pé ò ń kọ́ àwọn ọ̀dọ́ náà pẹ̀lú. Ẹ jẹ́ kí a sọ pé bàbá mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ o láti darí àwọn ọ̀dọ́ ayé òde òní ní ọ̀nà rẹ̀. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti kọ́ wọn bí wọ́n ò ṣe sìn ọ́, bí wọ́n ò ṣe rìn ní ọ̀nà rẹ, kí n má sì ṣe sìn wọ́n ní ọ̀nà. Ọlọ́run yóò fún wa ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Nígbà tá ò pàdé lọ́la o, ìpàdé wa bí oyin. Ẹ máa bá mi like ẹ máa share ẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí ti Yorùbá. Ẹ kú iṣẹ́ ìní o. Ó dàbọ̀.